ẹ ká sẹ́yìn tèmi ẹ wo kúlá tẹ́ ń wo ńlẹ̀ yìí mo fẹ́ fi pidán fún ọba Solomon ni mo fẹ́ kẹ́ bá mi ṣe àfídíò kó dọ́dọ̀ ọba Solomon ẹni kó mọ̀ fojú di ayé pípa ayé wà òògùn wà abẹnú gọ̀ǹgọ̀ àwọn ọmọ odò aláṣẹ ní ọlá pé báwọn yẹn ṣe ń ṣe ni òògùn wà ibi tó sì wà ló wà mo fẹ́ pidán ilé kẹ́ bá mi jẹ́ kó dọ́dọ̀ ọba Solomon kó mọ̀ pé kọ̀ǹfàmù ni òògùn ni ẹ mọ̀ wo mo ṣe dó o ẹ wo kúlà yìí kúlà àwọn ọmọ sẹ́mi ni o ẹ ti rí kúlà yẹn omi ló wà nù ẹ o ṣe ti rí ẹ ti rí pé omi ló wà nù kúlà yẹn o ṣe ti rí o ẹ rí inú ẹ báyìí rí pé kò sí nǹkan nù kúlà yìí o kúlà yìí mo fẹ́ ràn wọ omi yìí níṣẹ́ omi lábù mú kò sẹ́ni tó jẹ́ bómi sọ̀tá èmi kò jẹ́ bọ́ sọ̀tá o èmi kò jẹ́ bọ́ sọ̀tá o èmi kò jẹ́ bọ́ sọ̀tá o ta tuntun báyìí ló bí kùtẹ́lẹ̀ o àsùnparadà báyìí ti di àjà kóṣẹ́kóṣẹ́ báyìí ti lákẹ́sẹ̀ òwú dídú òwú fífún wọn ń jara wọn níyàn abẹ́rẹ́ ikọ̀ wọn sọ bẹ́ẹ̀ ni kọ̀kọ̀kọ̀ ikọ̀ odò mojú bẹ́ẹ̀ yín ìyá o mojú bẹ́ẹ̀ yín bàbá o mojú bẹ́ẹ̀ yín ẹ̀gbọ́n o mojú bẹ́ẹ̀ yín àbúrò o mojú bẹ́ẹ̀ lọ́balọ́ba mojú bẹ́ẹ̀ lóye mojú bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin wòlíì mojú bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin ẹranko tí ń rìn nínú igbó ìwọ̀n ìlàkà ayé ọ̀sùn mọ́lẹ̀ olómi nífẹ̀ẹ́jọ lásán lè fi mọ̀ kí mọ̀ lọ́rọ̀ ògùn níjẹ́ bẹ́ẹ̀ mo wá rán yín níṣẹ́ báyìí o gbogbo ẹ̀yin ìwọ̀n tí ń bẹ lẹ́bi àgbàlá ayé ẹ mọ̀ bá mi lọ ẹ lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ ẹ sáré tètè báyìí gbogbo ibikíbi tẹ́ bá ti bá ẹ bá mi gbà wá ajé ni mo pè ajé ni mo pè ajé ni mo pè ajé ni mo pè òkúgbúlù sọ òkúgbúlù sọ òkúgbúlù sọ ajé òkúgbúlù sọ ajé òkúgbúlù sọ ìwọ ni mo pè gbogbo ibikíbi tó wá báyìí kó mọ sáré bọ̀ kó mọ bọ̀ nínú omi yìí ajé òkúgbúlù sọ kó mọ bọ̀ nínú omi yìí ajé o mo pè ọ́ òun dídú báyìí ó fi fún wọn jara wọn níyàn abẹ́rẹ́ kan ìkan wọn aṣọ bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan ìkan wọn dò ọ̀sásá orí ọ̀ṣáṣá ọ̀ṣáṣá orí ọ̀ṣáṣá ojú ọ̀run nílé gbẹ́bọ́ bẹ́ẹ̀ làwọn òdìkò nílé gbóyà omi ní kóró ní òjò rẹ̀ báyìí ní kóró ọ̀gbẹ̀lẹ̀ mo rán yín sẹ́ni o omi ò gbọ́dọ̀ disappoint mi o torí kò sẹ́ni tó bomi sọ̀tá o ibikíbi tó bá wà bá mi gbé wá ajé o ajé o ajé o ṣe ti gbé wá ọba Solomoni ajẹ́rìí ògúngúlù sọ ojúrí omi ti pa ojúrí ojúlówó orí kì í sáà ṣe pé mo sáwọ kọ̀rọ̀ kàbí mo gbé kíní kó ti rí ẹ bá mi ṣe ẹ̀kọ́ dọ́dọ̀ ọba Solomoni ẹni 3-1 ẹni mo ní kó di ẹ̀mí kó pè mí kó invite mi kó jẹ́ kí n pè dán fún kó mọ̀ ẹ̀kọ́ ogun wa yàtọ̀ fẹ́lẹ̀ yìí oríṣiríṣi mo lè ṣe fún a máa sọ̀rọ̀ ẹ bá mi ṣe ẹ̀ nítorí Ọlọ́run ẹ jẹ́ kó dọ́dọ̀ ọba Solomon ònìyàn ẹ bá mi ṣe ẹ̀ o ẹ jẹ́ dọ́dọ̀ ọba.